Omoyemi Mosunmola o Mosunseyifunmi o you are +1 today onímà lọ́jọ́ bí rẹ o wẹ́ni tẹ́ wẹ́ni tí láyé o. Ó di àwùjọ ṣòkòtò kí ládùúgbò tó mọ́ra rẹ̀ láfẹ̀ṣe Ìdòwú Iyétúndé olóríire tòní gangan lèmi ń kí. Omoyemi Mosunmola Oluwaseyifunmi ní sọjọ́ọ̀bí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọlọ́jọ́ọ̀bí wa tòní nǹkankan ò ní ṣe nǹkankan ò ní ṣẹ̀mí rẹ̀ ayaba ọgbẹ́gbà ọpẹ́ wa báwọn ṣe wọn mọ́ wáyé wá ṣe gbogbo March 10 lọ́dọọdún ẹ̀ṣà ló jẹ́ nílé ayé Oluwaseyifunmi may your days be long. Àwọn èèyàn ti ránṣẹ́ wá o tí wọ́n ń kí Omoyemi ọmọ ọkọ adé orí rẹ̀ Sùnmọ́là Adédayọ̀ ti ránṣẹ́ kíkẹ́ ọjọ́ọ̀bí wá ọlà tí í ṣe ọlá ọmọpọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ń kí ọ ní kíkí akin Alhaji Ẹkúngọ́mi Shakirudeen àti Ẹkúngọ́mi Shamsudeen àwọn náà ti dé bí táwọn wá ìyàbìlà fámásì Balógun wọ́n ti ní Olúwaṣeyìfúnmi wà á ṣèyí ṣàmọ́dún nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Ẹ wo èjè ọdẹ àtìlẹ́kan ṣẹ́wọ́ṣẹ́wọ́ aláṣẹ atolùdarí Youngest Hotel Abigi náà ń kí ọ o ọ̀rẹ́ rẹ láti Efirẹ̀ àti ọ̀rẹ́ rẹ láti fiṣẹ́ níjẹ̀bú gbó skoskoshin àwọn gbọ́nbá Omoyemi dúpẹ́ o lasbon gbogbo ilé díríyà àti àwọn èjìrẹ́ ará àṣokùn Táyé àti Kẹ́hìndé wọ́n ti ní Mosunmola Omoyemi ayé òní kọ̀dí àìmọ̀ṣe sí ọ kó o bá wọn gbélé ayé ṣeun rere àyùn lọ àyùn bọ̀ lọ̀rẹ̀ rẹ̀ á máa já sí gbogbo March 10 lọ́dọọdún kò ní já sọ́jọ́ ẹkún fún wọn Yẹmí máa ṣàmì àdúrà. Itale ìtarọ̀ rẹ o Itale ní ìta Ogun ọmọ alẹ́ kókó márọ̀ ìwọ ni mò ń kúkú ń kí ọmọ ìjà ọdọ́là orúkọ burúkú ní sọ ni ọmọ pẹ̀rẹ̀sì nílùú ṣe ọjà owó ọjà ọmọ Abigi kókó ojú òtúmọ̀ rọ̀ ọmọ fàràlákà yá àjogún ẹ̀rí ọmọ ẹni dádé owó ọmọ ẹni ìtẹ̀ ẹ̀pá ẹlẹ̀kẹ̀ ọmọ olówó kì í ṣọlọ́run àṣírí rẹ̀ òrébò ni ọmọ lápẹ́ ń sìn igbógbó màtìkọ̀ tí kọ́lé ògbó ọmọ ògbìgbà tí gbàrà àdúgbò tí gbàrà lé tí gbàrà oko ọmọ ìfẹ̀yìntì àbá ẹni tí à ń fẹ̀yìntì nígbà tó bá ṣòro ó kéré tán fọ ọba kẹ́ra ọmọ wa gbọ́n ìtẹ̀ náà gùn ọmọ ṣòbìnrin mú dà Omoyemi ikú nípa fáwọn ọmọ rẹ̀ lọ́lá ọlọ́run ọba àlùpẹ́pẹ́pẹ́ ni wọ́n pẹ̀lú Sùnmọ́là Adédayọ̀ ire owó ire ọlá bá ọ máa gbé títí dọjọ́ ayé gbogbo happy birthday to you Omoyemi Mosunmola Oluwaseyifunmi gbogbo March 10 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ o bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá ọmọ ìwò pé àjídà gan lèmi Ìdòwú ọmọ Ogun bàjò.